Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire nílẹ̀kílẹ̀ tẹ́ bá wà Ojúmọ́ Ire. Ẹ mọ́ jíire lóko ilé, kìnìún jíire ní ọ̀dàn. Àjíǹde ara yóò mọ jẹ́ pírí lógo wa ó mọ jí. Àṣàmú nǹkan mo tún dé ọmọ ajẹjà bí onígèrè, ọmọ kò bẹ́jà nígèrè ó bàgèrè jẹ́, ó bẹ́jà nígèrè ó tún gèrè ṣe, ọmọ tààrẹ fún ọmọ ìgbèjì òwú. Ọmọ àtètè jí ilé wọn lókè òjì, àìtètè jí ilé wọn lókè àgbèrè Ìbàdàn nílé Olúyọ̀lé ní Ìbàdàn mọ́jàmọ́jà tó kára àwọn jílérú. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi. Mo kí ládéládé, mo kí lóyè lóyè, mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú. Mo kí yín nífẹ̀ẹ́ òye. Ìfẹ́ àbúrẹ́ ọmọ aládé owó yẹn wọn, mo kí yín. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ Oòduà. Ẹni bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, ẹbọra ní bọ́rú wọn láṣẹ Ọlọ́run. Mo kí yín ní Iléṣà, ọmọ Òbòkun, Jẹ̀ṣà ìrídìí ìṣáná, ilé lẹ́rọ wá tí múná yoko. Mẹ́ni kàgbà Jẹ̀ṣà kí máma jóbi yìí ó gbó kákáká. Mo kí yín ní Ìlá Ọ̀ràngún, mo kí yín ní Ìlóòbú, mo kí yín ní Iléṣà, mo kí yín ní Ìlókò Jẹ̀ṣà, mo kí yín l'Óṣogbo Òrùkí, mo kí yín ní Kàrẹ́ Àkókó, mo kí yín ní Ìrágbìjí olókè méjì Takọtabo, mo kí yín l'Ápòmù, mo kí yín ní Kìrè, mo kí yín ní Kìrún Àgùnfẹ́ Olúláògbé, mo kí yín ní Ìṣẹ́yìn Orò Ẹmọ Ẹbẹdímọ́kọ́, mo kí yín l'Ògbómọ̀ṣọ́, mo kí yín ní Òwu. Kí èmi lọ́ṣẹ̀kẹ̀ kí wọ́n lọ́ṣẹ̀kẹ̀ kò já mẹ́nílà lórílẹ̀ Òwu torí pé tẹrútọ ọmọ ọ̀ṣẹ̀kẹ̀ ni wọ́n lò. Òwe tí mo gbé dé lénìí, òwe ìmọ̀ràn ara ẹni ni. Torí pé lóòlóò là lùlù àgídìgbò, àwọn ọlọ́gbọ́n wọn a máa jó, àwọn ọ̀mọ̀ràn a sì máa mọ̀. Mo fẹ́ kí ẹ fi ọgbọ́n gbọ́ ìwé yìí, kí ẹ sì fi ọmọ kí ẹ fi mọ̀, kí ẹ mú lò, kí ẹ sì máa sọ fún àwọn yín. Òwe ìmọ̀ràn ara ẹni ni o. Òwe ọ̀hún lọ báyìí. Aáyán tí kò mọ ìwọ̀n ara rẹ̀, aáyán tí ò mọ ìwọ̀n ara rẹ̀ ní lòun lọ bá díẹ̀ tọ́mọ. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí. Aáyán tí ò mọ ìwọ̀n ara rẹ̀ ní pòun lọ bá adìẹ tọ́mọ. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Aáyán tí kò mọ ìwọ̀n ara rẹ̀ ní pòun fẹ́ lọ bá adìẹ tọ́mọ. Kí ni àwọn kókó inú ọ̀rọ̀ ọbẹ̀? Aáyán ẹranko ni, kòkòrò ni. A máa ń rí nínú ṣáláńgá, a sì lè rí ní àwọn ibi tí ìdọ̀tí bá wà. Pàápàá ó máa ń jáde láwọn àsìkò míì tí òjò bá rọ̀. Wọ́n á pé ìgbà míì wọ́n á máa sọ ọ̀rọ̀ bí ó ń dán bí aáyán ṣáláńgá, torí àwọn aáyán ṣáláńgá máa ń rí ìgbọ̀nsẹ̀ jẹ dáadáa, wọ́n máa dán kùlù ni. A máa ń rí nínú ibi tí à ń kó aṣọ sí nígbà míì ni àwọn ìyá wa máa ń fi káńfọ̀ sínú ibi tí à ń káṣọ sí, nítorí aáyán tó bá ti gbóòórùn rẹ̀ wọ́n ó kù síbẹ̀. Aáyán nù. A máa pọ́n rẹ́súrẹ́sú, a sì máa ní kinní kan bí irun mú báyìí. Kí á lè èèyàn lè fi bàtà pa, èèyàn lè fi ọwọ́ pa, kí á ní máa kú. Aáyán nù. Adìẹ gbogbo ala máa díẹ̀ kúkúkúkúkú. A máa yẹ́yin, tó bá yẹ́yin yóò pa ọmọ. Tó bá pa ọmọ tán kí aáyán rèé, oúnjẹ adìẹ nínú oúnjẹ tádìẹ fẹ́ràn jù ó ní aáyán wà. Kí aáyán máa mọ ìwọ̀n ara rẹ̀, kó wá sọ pé àwọn gbọ́ pé ìyá àwọn adìẹ bímọ, òun lòun wá fẹ́ lọ bá wọn tọ́. Jẹ́ mọ̀ pé ìmọ̀ ara ẹni nù. Báwo la ṣe ń lo òwe náà? A máa ń lo òwe yìí láti ṣe kìlọ̀kìlọ̀ fún èèyàn pé kéèyàn ó gbé jẹ́, kó má kọjá ààyè rẹ̀ lọ́dọ̀ ẹni tí ó fi ìjàmbá ṣe. Kó ń tàn má ṣe kí ni o, kó má kọjá ààyè rẹ̀ lọ́dọ̀ ẹni tí ó fi ìjàmbá ṣe. Èèyàn máa ń mọ̀ wọn ara ẹ̀ ni, èèyàn mọ̀ tó tó, ó sì yẹ kó mọ nǹkan tó máa fi aburú àbí ìjàmbá ṣe òun. Báyìí ni wọ́n ṣe lo òwe yìí. Ẹ jẹ́ ká tún sọ lẹ́ẹ̀kan sí. Aáyán tí ò mọ̀ ara rẹ̀ ní sọ pé òun lọ bá díẹ̀ tọ́mọ. Aáyán tí kò mọ̀ ara rẹ̀